mo ki gbogbo wa lede to lokoleya ni odede eleyi ni iya iyawo apa keji iya iyawo apa keji se ri ta ba nsoro nipa iya iyawo je nkan to ye keyan ma pon le keyan ma je keyan ma ranti keyan ma je ki egbin kankan ta si lara nigba kankan sugbon iya iyawo mi wa to je pa lase ju iya iyawo ni iya iyawo mi wa to je pe alase ju iya iyawo ni iwa toko re le lojojo jiya lejo to omo dagba kilode ti o wa je ki omo gboran senu fun baba e ni le oko to je pe toko ati iyawo ba iyawo e ba ti ja tan ba kejo wale to ye ko je ki olori sese olori ki olori tin se bale ile ko sese olori iya iyawo a ma wa dejo senu oko omo ni le oko a ma pase senu oko omo nile oko ani to ba je nti baba re so niyan eh bayi ni bayi mo fe ko so mo mi gba olori lori mama je eyin iya yawo opolopo omo lode oni won yi tele ase baba won so ba won le oko opolopo omo lode oni won yi tele ase baba won ti nkan kan ba sele iya ni won ma pe nti baba ba wa so ko ni gbo yi ti iya ba so lo ma tele ani ma mi so pe idi niyan ti mo se tenumo ninu akoko pe iya iyawo lo sakunle bo ki se pe ohun nikan lo jiya lo to mo lo to ohun lo gboyun sinu o jiya o to sugbon akunle bo ni iwo to ba fe ki le re o daun ti le re ba ntutu ti ba ntuba ti ntuse ti iya iyawo re si wa leke yepe tabe ni to ku fun ni iya si wa leke yepe jo ma bo won ko iya ka to ri okunrin to ma dale oko omo ile oko omo re run ki ko so awon iya awon iya wa lo po si ju mo wa fe ka ko asa ki isi kan ona wo la gba ti ko ni fi sija laarin ana mejeji iyen iyawo ati iya e baba e ati iya e ti won ni fi nu oko ni mu wo lo ndaarin wa run gbogbo nto ba fe se to ba fe so ma ri daju pe bo se nto iya iyawo e leti na lo nto baba iyawo e leti ko si ma gbe isi won wo sira won mo nbo mi ti de iya iyawo mi ti gba aya lowo oko re ohun ni pase ile won ohun ni dari ile won ohun lo lori ile won sibe sibe ile oko lo wa to mo ru won ba wa lo le oko to ba wa lo loko ko si ase ti baba le paranse baba gangan ka mo fowo le ran ma woran ni mo se tenu mo pe iya iyawo la kunle bo osa to ye ki gbogbo wa ma bo iya iyawo ni ru mo le to ye ki gbogbo wa ma sin die ni ti awon baba wa nbe tori won ori ti ana kan ro ejo ta ba ro ko lo ba won na ma gbo ta baba wo lode oni ta ba ro mo to toko nle oko to ba wale ko ya ka to gbo ke baba re yo ko nle oko e gbo iya e lo yo ko nle oko iwo to ba ti fe ki marriage re darun to fe ki le re darun to fe ki irinajo re darun to fe kan toju bo bi to ye kan toju bo lori oro re so ya ya o re do sakule bo ko ma bo mi o ko yen yin baba wa kere o ipa ti o iya ko lara omo ni mo nso yen ni dada o si tun ni patan ko laburu mo fe ki gbogbo wa ma dimu lati enu oni lo pe baba ati iya lojo to omo dagba sugbon to ba ti fe omo so be je ko te ki lo ojura won lo esu ni a si gboro bo emi lo mo nti yi oju awon eyan ri lojule sojule mo mo bi toju awon eyan ngba nile to nile to nitori pe ti iya yawo re ba n sare koda fun e wa lai ada fun e to ba wa so pe ya n je omo to won won gbodo gba ti e ti ta ko ya ka to ni baba to ma faraya bi ko se iya yawo iya yawo lo ma baba fa ti baba fi ma wa binu pe wa in le si minu le owo ko omo mi ki lo pa wa to omo mi po to fi di pe wahala fi de iyawo mi o je nsimi oro ya ba di unjo to ba ti ri iya yawo ati baba yawo to ma ba e fa case ti mo pe iya yawo lo push baba si waju idi niyan to fi je pe o sakunle bo ohun ni iya yawo je wa gbo o to ba wa fe omo eyan to ba wa ri pe iya re ni e lara ju to si mo pe omo re nte lorun asiko to fe ilo siwaju wa nkan nda gbogbo nkan nlo ni tele ti iya e ba wa je soro fun e gbogbo ohun ti ona e mo so yoruba nbe o gbogbo ohun ti ona e ti iya re oni fi yo ko labere ni ohun ni o sare re o nitori iya iyawo mi wa to je pe gbogbo omo to bi laya lasiki ni alaje ni teyan ba ti fe mo won sile ifokan bale ni sugbon awon gangan fura won o ni wa oto si ni wa oto ni keyan laje lara ko jora won eyan le bimo to laje ti won do pe omo labaja ni ke fe n to ro mo oloro ni
ṣùgbọ́n ìwà rẹ̀ ò lè gbé láàrin èèyàn tí irú ìyá ìyàwó bẹ̀ bá sì kọ́ ọmọ rẹ̀ nírú ìwà bẹ́ẹ̀ ti mọ̀ pé inú ìnira ni wọ́n kọ́ ọmọ gbé ni mo fi tẹnu mọ́ pé òṣàkúnlẹ̀ bọ́ ni ìyá ìyàwó apá kejì mo bá yí mu lẹ́rọ̀ o apá kẹta ń bọ̀ lọ́nà orúkọ mi lagbọmọ làájírò tútù má gba èṣù láyé 1 aka mo wá kí gbogbo wa pé ẹ máa ju fídíò yìí sórí YouTube face ẹ subscribe ẹ YouTube channel gbogbo wa mo kí gbogbo wa wọ́tá ó dìgbà lérè tó lọ́kọ́láyà lóde ire o kánú jọ ire.